Kábíyèsí rẹ̀ Olódùmarè ọba àṣeyọ̀wù ẹ̀yin èèyàn àlàyé ohun tójú gbajúmọ̀ òṣèrébìnrin ilẹ̀ wa Toyosi Adesanya rí kó tó di pé ó di ọlọ́mọ láyé báyìí ṣe ni láàánú gidigidi. Ṣe ló dàbí ẹni pé òṣèrébìnrin ilẹ̀ wa tí wọ́n tún máa ń pè ní Nollywood encyclopedia látàrí bó ṣe máa ń sọ ìtàn àwọn òṣèré tíátà àti àwọn ohun tó ṣẹlẹ̀ lágbo òṣèré láì figbá kan bọ̀kan nínú yìí ló kọ ìbẹ̀rẹ̀ orin Tọ́pẹ́ Àlàbí tó ti kọ pé mo mọ ohun ojú mi ti rí mo mọ ohun etí mi ti gbọ́ nítorí ohun ojú òṣèré yìí ti rí kó tó di pé ó di ọlọ́mọ láyé báyìí lè fọ́ ẹlòmíì lójú tójú wọn bá rí. Pàápàá jùlọ àwọn ohun tójú rẹ̀ rí lọ́wọ́ ọkọ àárọ̀ rẹ̀ tó fẹ́ lọ́dún 2007 nílùú Àkúrẹ́ ti bí ìgbìyànjú láti di ọlọ́mọ láyé ṣe jẹ owó àti okòwò rẹ̀ run tí gbogbo ìgbìyànjú yìí náà sì padà já sí pàbó. Ní èèyàn ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àlàyé ráńpẹ́ láti ẹnu òṣèré ilẹ̀ wa yìí. So mo wá lọ ṣe laparoscopy and dye test. So àti màmí mi bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nìyẹn o. That was 2008. 2009 I tried IVF. It failed. IVF was like 901 million then. At First Mercy Hospital in Akure, I had a doctor, Dr. K. Baba doctor in hospital yẹn. So mo ṣe IVF. That was 2009. Mo kọ́ gbọ́ nǹkan tó ń jẹ́ IVF. Mo dẹ̀ ṣe, mo gada owó jọ, mo ní boutique yẹn gbà mo ṣe ìgbà yẹn good. So mo ta gbogbo ẹ̀ mo dẹ̀ ṣe IVF yẹn. 2009 mo tún dúró IVF yẹn fail. You know it's 50-50. It failed. So in 2011 I tried another one. 2011 yes. Mo rántí yes. Ó fail. So mo wá dúró fún IVF. We are waiting in the Lord with my husband. During that time, 2013, that operation was so hectic for me. I had to carry it. I was introduced to another set of fertility itinerary. That doctor was late now, Commissioner for Health in Ondo State in Akure. So I made that one. It doesn't work. Not knowing that my husband has impregnated a lady. That lady had 2 issues, 2 children for 2 men. So when he impregnated that lady, he did not tell me. Nobody told me. I was in the hospital when I had my last operation of the pregnancy that I lost. That a friend came to me and told me, Toyosi, má lọ ní BP o. But I did it fún yàn lóyún. I was thinking my husband would tell me. He didn't tell you? He did not tell me anything. It was that lady who even came to me. Mi ni mo lóyún for pé mi ti ríru yẹn rí ní Àkúrẹ́, because I know Àkúrẹ́ people might be hearing this. Ní ọdún yẹn lọ, it was 2014 February. Mo lọ ṣe wedding àwọn ọmọ wa Sáyìndé. Okay. Mo dé padà sí Àkúrẹ́ báyìí. Ọkọ mi dẹ̀ ń ṣe daily, my husband, ex-husband. So that fateful day, we were seated in our house. It was a day after his birthday. Mo kàn ráwọn ẹbí mo rí wọn ní àròkò mi gbọ́ rí tí n bá gbà àròkò nínú fíìmù tí máa ń gbọ́. I was like kí ló ń ṣẹlẹ̀ àròkò tá náà fẹ́ wá mú àṣé mi náà fẹ́ wá mú. Wọ́n á mẹ́nìkan láti ilé ọba. Ó wá jẹ́ mi náà fẹ́ wá mú. I was asking Dele what happened. Àná ni mo celebrate birthday fún ẹ nígbà tí mo dé láti wedding àwọn ọmọ dáàdi wa Wasiu Ayinde. Kí ló ṣẹlẹ̀ mo pawó gan bẹ́ẹ̀ mo rówó dáàdi tẹ̀ tún fún mi lówó I will celebrate your birthday for you because mo miss ọyàn máa ṣe fún ẹ lálẹ́. Mo ní kí ló ṣe kàn ní òun náà mọ nǹkan ní ó ń yà wọ́n lẹ́nu. Adé délé ọba bá ṣe délé ọba wá rí regent Àkúrẹ́ gbogbo wọn ti pé arrays of Àkúrẹ́ people, arrays of my family members, including the girl that had baby for my husband. Kí ló ṣẹlẹ̀ they turned their eyes at me. They started raising words on me. Wà lọ ní ìwọ lọ àlọ we ṣe pé kọ́mọ kan bí we ṣe ọmọ yẹn ó ń gbóná láti last week yẹn sọ pé ojú oorun èmi lòun rí. I was like, so we waited for the regent to come out. When she came out, she now said, my people were around then, those who are closer to me in Akure. I started calling them. I called my late mother. My mother said, oh, gbọ́dọ̀ mú anything. Wọ́n ti gbó mi sílẹ̀ o. Wọ́n lè jẹ ewúrẹ́ ló wà níbí kan yìí o. Wọ́n ní mo máa ní láti búra. My mother said, Toyosi, don't do it. Think of me.
ẹ ti gbọ́ díẹ̀ nínú àlàyé tí Toyosi Adesanya ṣe fún òṣèré ẹgbẹ́ rẹ̀ Bíọ́lá Adébáyọ̀ nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ ní ọdún 2024. Lẹ́yìn tó kúrò nílé ọkọ rẹ̀ àárọ̀ yìí, òṣèrébìnrin tún padà gba ìfẹ́ láàyè. Ó padà fẹ́ òṣèré ẹgbẹ́ rẹ̀ Bọ́lá Oyin Adéjọbí ní ọdún 2019. Tí wọ́n sì ti wà lórí ìgbìyànjú láti finú ṣoyún àti láti fẹ̀yìn gbọ́mọpọ̀n láti ìgbà náà. Tó wá di pé Toyosi wá lahùn fún Bíọ́lá Adébáyọ̀ ní ọdún 2024 tí wọ́n jọ ṣe ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ yìí. Ìyẹn lẹ́yìn tí Bíọ́lá Adébáyọ̀ náà jáde sọ̀rọ̀ lórí ọ̀nà tó gbà láti di ọlọ́mọ láyé. Ó ní ipasẹ̀ ìmọ̀ ìgbàlódé tí wọ́n máa ń gba ẹyin obìnrin àti àtọ̀ ọkùnrin tí wọ́n sì máa kó sínú obìnrin míì tó máa bá wọn gbé oyún títí tó máa fi bí. Àwọn olóyìnbó ń pè ní surrogacy lòun tọ̀ láti di ọlọ́mọ láyé. Àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní lu Bíọ́lá Adébáyọ̀ lógo ẹnu pé ó ṣe ọkàn akin pẹ̀lú bó ṣe jáde tó wá sọ òtítọ́ lórí ọ̀rọ̀ rẹ̀ yìí. Àti pé bó ṣe jáde sọ̀rọ̀ yìí tún máa kí àwọn èèyàn lọ́kàn láti tọ ipasẹ̀ yìí kan náà láti dọlọ́mọ láyé. Ọ̀nà yìí kan náà ni Toyosi Adesanya àti ọkọ rẹ̀ Bọ́lá Oyin Adéjọbí tọ̀ báyìí. Ọlọ́run Elédùmarè sì ti gbọ́ àdúrà wọn báyìí. Gbogbo ayé sì ń bá wọn yọ̀ tí wọ́n ń bá wọn dúpẹ́. Tí Ọlọ́run ti padà bá wọn nu omijé ọ̀pọ̀ ọdún wọn nù kúrò. Ẹ̀yin èèyàn wo bí Toyosi Adesanya ṣe ń fi omijé dúpẹ́ lọ́wọ́ ọkọ rẹ̀ Bọ́lá Oyin Adéjọbí ti Bíọ́lá Adébáyọ̀ fún àtìlẹ́yìn wọn. Ọ̀tẹ́jú Ọlọ́run máa ṣe fún yín. Ẹ ti bá akọ, ẹ ti bá abo, ẹ bá mi rìn àjò yìí. Ojoojúmọ́ lè máa pààrà lé kí ló máa túra. Gbogbo tó ń fẹ́ Ajíbọ́lá yín Adéjọbí Ọlọ́run á ṣe fún ẹ. Ó bá mi rìn àjò yìí. Ó bá mi rìn àjò yìí Bọ́lá. Ó ṣe o gbogbo àwọn ìta ti bí gbogbo ní ṣe wọ́n. Olódùmarè á wá pẹ̀lú ẹ kó yìí sí o. Bíọ́lá Adébáyọ̀ tó bí ó ṣe o. Bíọ́lá ó ṣe o. Mi mọ bí ṣe fẹ́ sọ̀rọ̀ fún ẹ Bíọ́lá. Ní bá sọ̀rọ̀ ní tẹ̀sí gbogbo ní ìwé bẹ́ẹ̀ sọ. Àti ẹ ṣe. Mi ò ní kú. Òní méjì. Òní dológo àná. You are a blessing to us. You shall continue to be a blessing to us. I love you my sister Bíọ́lá Yomide ó ṣe o. Wàá ṣe Toyosi nìkan ló ń dúpẹ́ lọ́wọ́ Bíọ́lá Adébáyọ̀ báyìí o. Ọ̀rọ̀ àwọn ènìyàn ló ti ń dúpẹ́ lọ́wọ́ Adébáyọ̀ tí wọ́n ń ṣe àdúrà fún lóríṣiríṣi. Fún òṣèré ẹgbẹ́ rẹ̀ bíi Tóyìn Abraham, Saheed Balógun, Madam Sajẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ń ṣe àdúrà fún. Ẹ̀yin ẹ gbọ́ ohun tí ìyá yìí sọ nípa Bíọ́lá Adébáyọ̀. Sọ fún ọ wípé iṣẹ́ téèyàn ó ṣe ó pọ̀ téèyàn ó fi wọ àlìjánà. Olúkálùkù ni ó wá ọ̀nà títí ẹ̀. Ìwọ náà tètè wá tiẹ̀ wò nínú ọ̀nà tí yóò jẹ́ kí Bíọ́lá Adébáyọ̀ tó jẹ́ kó jẹ́ ẹni ìtẹ́wọ́gbà sí Ọlọ́run ọba ó ní pé ó sì sọ lójú rọ́. Ó mú ìtújú kúrò nínú infertility. Ó jẹ́ ká mọ̀ pé ẹni tí uterus rẹ̀ ò bá gbé ọmọ ìdá ó ṣe IVF ni ó ṣe intrauterine implantation ni ṣùgbọ́n tí ò gbé ó lè ṣe surrogacy. Wọ́n sọ pé actress Toyosi wọ́n ní àwọn náà ti ṣe surrogacy wọ́n ti di ọlọ́mọ alihamdulilayi. Sọ ọmọ àǹtí pupa tó wà lọ́gbẹ̀ẹ́ ọmọ ìlú mi Bíọ́lá Adébáyọ̀ she's so beautiful. Àwọn náà ti bí ọmọ obìnrin. Ọlọ́run ọba ò ṣèkà. Tí èèyàn bá ní fertility ìsídà kó jẹ́ pé èèyàn ṣe IVF kí wọ́n mú ẹyin níbí kí wọ́n mú sperm níbí kí wọ́n gbé sínú láàbù tó bá ti fertilize kí wọ́n wá gbé kúrò kí wọ́n gbé sí ikùn èèyàn kó sì máa dàgbà kó fọ́ọ̀mù placenta kó sì germinate tàbí kí wọ́n wo àsìkò tí èèyàn ń ovulate pé ẹyin alágbájá ti fẹ́ jábọ̀ o ẹyin rẹ̀ yóò jábọ̀ o kán wá mú sperm kán wá introduce rẹ̀ sí kó wá lọ fertilize ẹ̀ tí kankan ò bá wá ṣeéṣe téèyàn ní owó kéèyàn ó san owó fún ẹni tí yóò bá yàn gbé kán mú ẹyin níbí kán mú sperm níbí kán ra ẹyin níbí kán ra sperm níbí kí wọ́n gbé papọ̀. Òfin ti wà wípé ẹni tó san owó tó sọ pé mò ń fẹ́ ọmọ tó wá ní bá mi gbé oyún yìí ìdè mi ni mo lẹ́yìn èmi kọ́ ni mo lẹ́yìn òun ló ní ọmọ. Ẹni tó bá yàn gbé ọmọ kò sí nǹkan tó kàn án. Wọ́n ń parí báyìí ó ń bí ọmọ yẹn báyìí bísímìláì kó máa lọ títí ẹni. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n create awareness very big times to Bíọ́lá Adébáyọ̀. We really appreciate you. Àmọ́ sọ pé congratulations to Aunty Toyosi Adesanya. Inshallah bí kudrat-lai Ọlọ́run tó fún yín ní ọmọ yìí yóò jẹ́ kẹ́ rí wò. Àǹtí yìí mọ̀ rẹwà. Wọ́n rẹwà àṣejù wọ̀
ọ̀ọ́dá wọn mọ̀ wọ́n máa ń rẹ́rìn wọ́n tún lè jì àǹtí Tóyọ̀sí wọ́n rẹwà inshallah bí kudrat lai gbogbo ẹni tó bá ní infertility tẹ́ ẹ bá ní owó ẹ lọ ṣe IVF kí ẹyin yín kó tó tán ẹ lọ ṣe IVF ẹ lọ ṣe surrogacy kí ẹyin yín kó tó tán ẹnìkan náà tún ṣe recently tó jẹ́ pé òun náà bímọ kó tó di pé àǹtí Tóyọ̀sí Adésànyà yìí ó bí titi tiẹ̀ gbogbo ẹni tó ní irú problem yìí Ọlọ́run yóò solve problem wa very big thank you Bíọ́lá Adébáyọ̀ I really say very big thank you to Bíọ́lá Adébáyọ̀ òun ló pa ìtìjú tì ó jáde ó mú irọ́ tí àwọn èèyàn máa ń pa fún wa ní after 65 years for page Ọlọ́run wá sí ọmọ fún àwa máa wò ó ibo lọ́lọ́run wò títí téèyàn fi wọ 65 àwọn èèyàn wá sọ pé kò sí tọ́lọ́run ò lè ṣe Ọlọ́run ó ṣe wá sún ìyà èèyàn dọjọ́ iwájú wọ age of 65 agbára wo lèèyàn ní téèyàn fẹ́ fi tọ́mọ ní age of 65 ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa create awareness sí surrogacy intrauterine implantation àti IVF very big thank you to you all we really appreciate you kò sẹ́ni tí ò lè ní infertility congratulations again àǹtí Tóyọ̀sí Adésànyà Ọlọ́run yóò bá yín wo ọmọ náà kò dẹ̀ ní fìdá yín láàmú inshallah bí kudrat lai congratulations. tọ́ ẹ̀yin èèyàn ẹ ṣé gan tẹ́ ẹ wo fídíò yìí débi tẹ́ ẹ wò dé yìí ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé àti bá wa dá sí ọ̀rọ̀ yìí ẹ bá wa láìkì fídíò yìí tẹ́ ò bá sì ti tẹ̀lé ìkànnì ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ agbára Ọlọ́run àtomijé ọlọ́jọ́ pípẹ́ àti tó ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́lọ́run máa bá wa nù kúrò láìpẹ́ láì jìnnà ẹ ṣé púpọ̀ a ó máa rí yín bá.